Baale of Suberu Oje'S. Ọ̀pọ̀ òbí àròdò òjòyè. Bájídé o. Ọmọ oníke bọ́ọ̀lù mọ́. Aláàjì mi Shefiu Alao kọ́ bàbá oko. Ọba mọ̀lẹ́ ọmọ lẹ̀ kọ́lẹ̀ lọ́ba. Ọba mọ̀lẹ́ ọmọ ajá. Ọba mọ̀lẹ́ ọmọ ajá lọ́ọ̀gùn ọmọ kóró wa. Ọba tó sì mọ̀ mẹ́fà lọ́ba. Odò ọmọ, odò ìyá. Ó fagada yọ lábẹ́ wọn. Òyà ń gbọ́wájú ilé wọlé o. Ọmọ ń bẹ̀ kù létà àdé ni. Wọ́n ní ìgbà tí ìyá ń gbowó oko. Ọmọ tún gbà. Ọkú ọmọ olóró òtí pàpàyà lórí igi. Ìkọ̀lé ìyá ọmọ òtí kélé kọ̀lẹ́jì. Ọmọ kóró gbà kélé yìí. Wọ́n ní kókó ikú lọ. Kọ̀dé karùn-ún lọ. Bàbá ta ní jẹ́rìjẹ́ Alao. Shefiu. Kékorí jẹ. Kórí mu pé kóró. Pé kóró kò yé òun lọ. Ọ̀pọ̀ ọba mú ìyá ọmọ jà lọ́ọ̀gbọ́n ọmọ kóró wa. Alao báwo lò lórí ó ti rí ó. Ẹ̀gbá mò ń jẹ́ mọ́ fífi òrò. Olúgbọ́njọ́ dídé ọmọ àpẹẹlẹ bí àṣẹ bọ́ra ló ń gbà lóró ogun. Kúkú mú ẹgbà ó ti mú ẹgbà kẹrìírí ṣòkòtò ẹgbà ó ti mú ẹgbà rẹ dòdò bàtẹ ẹgbà ó ti mú ẹgbà fò jágbéjágbé. Olúgbọ́njọ́ dídé ọmọ àpẹẹlẹ bí àṣẹ bọ́ra ọmọ ìkùlé ọwọ́rọ̀ ogun lè ṣúkẹ́ṣúkẹ́ ọmọ akíjí tata ọmọ àbọ̀ìbọ̀ì oògùn. Bàbá wa Alhaji Chief Dr. Shefiu Alao wá fún wa ní orin níwọ̀nba ìṣẹ́jú díẹ̀ àwa padà sórí ètò. Orin jó obìnrin jó ti yẹ jó kí ìjó la fi ṣe. Wọ́n ní jó kí ìjó la fi ṣe. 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 Kí bàbá jó, kí màmá jó tiẹ̀. Jó kí ìjó la fi ṣe. Ọba òkì olómi tútù ń kọ́. Baálé ẹ̀kọ́ là ń kọ́. Ìkọlá Baálẹ̀ ọkùnrin ogun àwọn Suberu ọ̀jẹ̀. Àánú Ọlọ́run ọba kó máa bá yín. Jó kí n jó la fi ṣe, jó kí n jó la fi ṣe, kọkùnrin jó, kóbìnrin jó tiẹ̀, jó kí n jó la fi ṣe. Wọ́n ní jó kí n jó la fi ṣe, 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 kí bàbá jó. Kí màmá jó tiẹ̀, jó kí n jó la fi ṣe. Ajá ò torí olówó ẹ̀ṣọ́ dẹ, àwa ò torí alábòsí kọrin wa. Bájá bá pẹran tó lówó ẹ̀ ò tètè gbàgbàgbà, abarabalẹ̀ fẹ́ràn náà jẹ ni. Ajá ò torí olówó ẹ̀ṣọ́ dẹsẹ́ o, àwa ò torí alábòsí kọrin wa o. Bájá bá pẹran tó lówó ẹ̀ ò tètè gbà. Afarabalẹ̀ fẹ́ràn náà jẹ́ ni.
ọ̀rọ̀ ń bọ̀rọ̀ wọ́n bọ̀ wá bẹ́ẹ̀ bọ́ bí mo ṣe ń wí. àṣà mi ò jọ gúnugún àwòdì mi ò jẹ́ tó àfà yàpá o. àṣà mi ò jọ gúnugún àwòdì mi ò jẹ́ tó àfà yàpá. àní mo ní àṣà mi ò jọ gúnugún àwòdì mi ò jẹ́ tó àfà yàpá. kúnlé wọn ni ẹ jáde nílé níjọ́ débi ń palẹ̀ ọkàn ẹlẹ́ọ̀gbọ́n òwẹ̀lẹ́ lóògùn o. àní wọ́n ní kẹ́ ẹ má rìn lọ́nà níjọ́ débi ń pọ̀nà ẹ̀kẹ́ ọlẹ́ọ̀gbọ́n òwẹ̀lẹ́ lóògùn Àlàó. ẹ̀dẹ̀ sí gbàgbé o ẹ̀dẹ̀ sí gbàgbé o wípé béèyàn ṣoògùn ọwọ́ o béèyàn ṣoògùn ọwọ́ kó má ṣe dúró dè mọ́tò bàbá ráfíà kó má ṣe dúró dè mọ́tò wà láwù àbáyé iná ọkọ̀ ṣe báyé iná ní àbáyé iná ọkọ̀ ṣe báyé iná ní ayé téèyàn máa ṣiṣẹ́ tó máa tásìkò tó yẹ kó o gbádùn bàbá ráfíà tí kò àgbéṣanlẹ̀ tó máa kọ̀run lọ ayé iná ní àbáyé iná ọkọ̀ ayé iná ní ayé tá máa kàwé tá máa graduate tá máa bẹ̀rẹ̀ iṣẹ́ téèyàn máa bẹ̀rẹ̀ sí gbowó lọ́jọ́ tó bá kọ́lé tán tó bá fẹ́ sílé ó lè kú lọ́la kó ṣe ìṣílé wọn ló fà yẹlẹ̀ lọ ayé téèyàn máa ń lóyún oṣù mẹ́sàn-án tó bá dọjọ́ ìkúlẹ̀ kán ní màmá ti kú ọmọ ń sọ̀rọ̀ tàbí kọ́mọ kú kí màmá sọ̀rọ̀ tàbí kí màmá kú kọ́mọ ẹ̀ wo wà láyé àbáyé iná ọkọ bí n ti láyé bàbá ráfíà tù. òun ayé máa ní sí ilé ayé owó òun ayé máa ní sí ilé ayé lè òun ayé máa ní sí bí n ti láyé bàbá onítọ̀ ibú o. òun ayé máa ní sí owó òun ayé máa ní sí Gbénga òun ayé máa ní sí ẹni àjọ ò bá tú ká lórí ẹ̀rí. ṣé yẹn ló kájọ àkógbẹ́ yìí o. ló kájọ àkógbẹ́ yìí tó bá ti ó ló kájọ àkógbẹ́ yìí o. èní lọ́jọ́ Sunday wo 1-5. a máa tètè ṣe ohun tá a fẹ́ ṣe torí jẹ́jẹ́ sí mo máa rin ìrìn àjò lé ní. Let's go there. Taofeek mi Ajani ló gbé wọn débi o. Abáyọmí Subaru mi o. Baale of Suberu Oje'S. ọkọ̀ náà símọ́tù ọkọ̀ Rukayatu. ọdún kẹwàá tó jóyè rè o Alao tèrè. Baale gbìwé ìrìwọ̀ jẹ ó ní kí gbogbo balẹ̀ tó ń bẹ níbí Baale ọ̀dọ̀ fi àmú o níbo ló wà ẹ̀jẹ̀ mi ni. Baale pa mẹ́sàn-án ẹ̀yin ọmọ lọ́tà odò ọmọ arúdẹ̀dẹ̀wọ̀ mi yọba Kàbírù ń kọ́ ọba láńlẹ́gẹ́ ìpá mẹ́sàn-án mi Baale o ẹ̀jẹ̀ mi gidi gan. Kábíyèsí oní ìmẹ̀ràn. Ọ̀gá. Alimọ̀ṣáàdì àmì o ire ni. Àbúrò Kàbíràtù bèbí mi o. Ire nìyẹn. Ẹ̀gbọ́n Kàbírù náà rè o. Ire nìyẹn.
àlìmọ̀ wà á dunnú wà rí tiẹ̀ ṣe kọ́dún yìí tó parí ìgbẹ̀yìn ayé ẹ̀ á dá àlìmọ̀ ìgbẹ̀yìn ayé ẹ̀ á dùn ìrere. gbogbo London kájí ń kọ́ èèyàn burúkú ni ẹ̀gbọ́n mi wà bí ẹ̀ sọ fún mi. Suberu Oje ó yá kọ́ má dàyà já wa oníkan là á jẹ́ ó ṣe kọ́ má dàyà já wa oníkan là á jẹ́ ó ṣe. Saheed kọ́ má dàyà já wa o oníkan là á jẹ́ ó ṣe. Memudu kọ́ má dàyà já wa o oníkan là á jẹ́ ó ṣe. Taofeek Suberu o oníkan là á jẹ́ ó ṣe. Baale Suberu Oje oníkan là á jẹ́ ó ṣe. ẹ má fowó dàyà já wa o oníkan là á jẹ́ ó ṣe. kọ́ má fowó dàyà já ẹ o oníkan là á jẹ́ ó ṣe. ọkọ̀ nọ́símọ́ tó nǹkan ẹ̀ gbé oníkan là á jẹ́ ó ṣe. ọkọ̀ rúkàyà ó kájú ẹ̀ gan oníkan là á jẹ́ ó ṣe. Taofeek bàbá Taofeeka oníkan là á jẹ́ ó ṣe. Taofeek bàbá Nasim oníkan là á jẹ́ ó ṣe. Taofeek bàbá Afismi oníkan là á jẹ́ ó ṣe. Taofeek bàbá Fadilatu oníkan là á jẹ́ ó ṣe. Taofeek bàbá Ali oníkan là á jẹ́ ó ṣe. bàbá Mọ̀sídàtù ṣe dáadáa o oníkan là á jẹ́ ó ṣe. ẹ má fowó dàyà já wa o oníkan là á jẹ́ ó ṣe. Taofeek ó tó nǹkan ẹ̀ ṣe o oníkan là á jẹ́ ó ṣe. ọdún mẹ́wàá ti pé lórí oyè èyí tó jẹ ò Baale wo ọdún mẹ́wàá ti pé ọdún mẹ́wàá ti pé ní nǹkan lájẹ́ òṣìṣẹ́ o kó máa rìn kó máa yan kó máa rìn kó máa yan àjọ̀dún ọdún mẹ́wàá o Baale Suberu Oje kó máa rìn kó máa yan. Rashidi kú kálẹ̀ kájí ọkọ̀ tó èjì rẹ̀ mi tó do olùwò péjọ sí. Kájí Hausa ẹ̀gbọ́n mi kú kálẹ̀ o. Baale òkè ló Sulemana Ibrahim mi Ọláyíwọlá ìlú Fẹ́mi lóye ẹkú kalẹ̀ o. Baale oríta ìṣánú Fatahi agbébí iyo kú kalẹ̀ gbogbo oríta ìṣánú. Baale Olúṣèṣì Ọ̀ṣun kú kalẹ̀ Olúṣèṣì. Lukumanu ẹni máa kú re ìkọlá ọdún sí mi Lukumẹdẹ kú kalẹ̀ wo ọmọ ọdún sí ọmọ ya gan kú kalẹ̀ o Baale ọkọ̀ lu. Akọ́mọláfẹ́ komo ipa mẹ́sàn-án mọ̀ ń pè yẹn Akọ́mọláfẹ́ òde kú kalẹ̀ Baale Akọ́mọláfẹ́. Kamilu Elejigbo Amelejigbo ẹkùn lọ́tà mi Kamilu kú kalẹ̀ o Baale Ejigbo. Baale Rabiu mi kú kalẹ̀ Baale mi Rabiu títí ní o máa ṣàpọ́nlé lọ́wọ́ yín. Òkì Baale kú kalẹ̀ wọkùnrin ogun Baale mi òkì kú kalẹ̀ ọmọ dandan ni. Ọba Samuel ìyàwó Yẹmí Àdìsá ọ̀rọ̀jà akara kiri ẹkùn akirikara ó ní mẹ́ràn gbogbo mẹ́ràn kú kalẹ̀ Ọba Samuel. Ọba Kamila Akànní ń kọ́ kábíyèsí ọba gbogbo alágége Akànní ọba bàbá ẹ ọba ògì sọyìn o ẹ kú kalẹ̀ bàbá mi ògì sọyìn. Ọba Wadud Ajani mi déndé
olórúbá gbogbo orúbá ọ̀tà ẹkú kálẹ̀ orúbá gbogbo Àwórì kingdom ọba James Ajíbọ́lá Ajani kú kálẹ̀ Ìgbòho àtẹ̀kọ́sù Ìpókíà local government òpó gbogbo ìdósẹ́mọ́ kú kálẹ̀ ọba òpó. àmì kọ́lẹ̀ Baálẹ̀ kú kálẹ̀ o ọ̀pọ̀lú àmì kọ́lẹ̀ ṣe agbọ́rùn wọn kú kálẹ̀ o yáyá o alówó ńlẹ̀ kú kálẹ̀ àwọn pípù yẹn nìyẹn o ẹ̀jẹ̀ bọ̀dá Rashidi ìyọkùnrin ogun ọkọ̀ Fatima tàbí ẹ̀yìn fújọwọ́ tèmi o èèyàn Isiaku èèyàn Lukumanu Baálẹ̀ aláṣẹ kú kálẹ̀ ọkọ̀ olú aláṣẹ ọkùnrin ogun Kọ́láwọlé Kọ́lá olówó London wọ́n ṣe èèyàn bọ̀dá Rashidi tó ń jẹ́ kájí lájọ́ olùmọ̀ ẹ̀gbọ́n máa ń sùúrù mi o. Baálẹ̀ sọlé odò kú kálẹ̀ o. ọmọ èkó kú kálẹ̀ Rashidu èèyàn làwọn adé mi ìkọ́ kúnlékúnlé. ẹ bá mi pé o olùmẹ̀gbọ́n ipa ẹ bá mi pé o olùmẹ̀gbọ́n. olówó MTN alára ọ̀fà mi ẹ̀jẹ̀ bọ̀dá ṣáàpù. Ṣàmú ìwọ ló ní kí má kí wọn. ìwọ ló ní kí má pè wọn ṣòmọ̀ pọ́n kì í náwó. ó ṣàṣọ pé kí má kí wọn ṣòmọ̀ pé bọ̀dá mi kì í náwó. Abdulhakeem Kájí ìwọ ló ní kí wọn ṣùgbọ́n pé ẹ̀gbọ́n kì í náwó. Olùsí ń bẹ lórí ìjókòó èèyàn MC olú ọmọ Mọ̀nsúrù àrẹ̀mọ gbogbo agége ó ń bẹ lórí ìjókòó ẹ̀jẹ̀ mi ni. ìpà mẹ́sàn-án ló ń bọ̀ yìí o èèyàn ní. èébù yín ò sí lẹ́nu wa àfi tá a bá fẹ́ kọjá àyè wa. Kò mọ́ o akọ́mọ́ láfẹ́ kò mọ́ o akọ́mọ́ láfẹ́ èmi pẹ̀lú kò mọ́ o ká má pọ̀dún jẹ o àkàlà máa gbó kì í pọ̀dún jẹ ọ̀dọ̀ọdún lọ́mọ Haúsá gbó. èmi àti Kòmó a ò ní pọdún jẹ o. àkàlà máa gbọ́ kí pọdún jẹ ọdọọdún lọmọ Haúsá gbọ́.
níbi ká náwó fún Shefiu bẹ́ẹ̀ ní tọ́dọ̀ ẹ rí o. tó ṣe ń náwó lówó ń wọlé o bẹ́ẹ̀ ní tọ́dọ̀ ẹ rí o. ó ṣẹ̀ṣẹ̀ kọ́ shopping complex. bẹ́ẹ̀ ní tọ́dọ̀ ẹ rí o. ó ṣẹ̀ṣẹ̀ kọ́ shopping complex. bẹ́ẹ̀ ní tọ́dọ̀ ẹ rí o. bẹ́ẹ̀ ní tọ́dọ̀ ẹ rí o. bẹ́ẹ̀ ní tọ́dọ̀ ẹ rí o. ọkọ màmá dísáínà akọ́mọ lábẹ́. ẹ wo fìlà orí kọ́mọ lábẹ́. ìyàwó ẹ ló gbé jókòó. ó máa ṣọkùnrin rán. aṣọ lásán ni kọ́mọ lábẹ́ ń rà. kì í sanwó télọ̀ rárá. tó bá raṣọ lálẹ́ àná kílẹ̀ tó mọ́ o ìyàwó ẹ̀ á ti rán. akọ́mọ lábẹ́ o. akọ́mọ lábẹ́. òun náà ló kọ́ wa bá ṣe ń fọwọ́ kọ́. akọ́mọ lábẹ́. ìfọwọ́ ní kárí ẹ̀tọ́. akọ́mọ lábẹ́. olówó náà kò. ìlànà ìfọwọ́ nígbà rẹ̀ tó. akọ́mọ lábẹ́ akọ́mọ lèlè. akọ́mọ lábẹ́ akọ́mọ lèlè. ìgbà mẹ́sàn-án Baálẹ̀ ọkùnrin ogun. ká máa wọ búrẹ́dì yẹn ó máa dọ́gba. yàbọ̀ ọlọ́ta náà ní ọba ọ̀tọ́mọdé. ọba ọlọ́ta ọba lálẹ́gẹ́. kábíyèsí ọba tìwé. ìkọ́mọdé ọbẹ̀ ìgbà. ọba ọlọ́ta ọba ìkọ́mọdé. akọ́mọ lábẹ́ ṣètò gidi ló jẹ́ ká máa bá ṣe. bámọ lábẹ́ ṣe èèyàn dáadáa ló jẹ́ ká máa bá ṣe. kọ́mọ lábẹ́ ṣe èèyàn gidi ló jẹ́ ká máa bá ṣe. gbogbo ìgbà tó bá pè mí lélẹ́rẹ́. Adáhùn fún ẹ ṣe kí sọpọ́tà kò sọ̀kọ̀ òsì láti náwó gidi. Ọlọ́run kó máa bùsàkó ẹ o. Ọlọ́run kó máa bùsàkó ẹ. Ọmọ náà pé ọlọ́run tó máa bùsàkó ẹ. Baálẹ̀ ìgbà mẹ́sàn-án. kọ́mọ lábẹ́ Baálẹ̀ ìgbà mẹ́sàn-án. Ó náwó Baálẹ̀ ìgbà mẹ́sàn-án. Baálẹ̀ ìgbà mẹ́sàn-án. akọ́mọ lábẹ́ Baálẹ̀ ìgbà mẹ́sàn-án. Baálẹ̀ ìgbà mẹ́sàn-án. Múlíkà tó ń kọ́. Ìyá mi ọlọ́mọ o. Ẹ̀dọ̀mọ̀ mú ẹ̀ má yọ ọmọ náà. Múlíkà gbogbo ìlú gbogbo. àbí èrò ọlọ́mọ gbogbo ìlú gbogbo. àbí èrò ọlọ́mọ. Gbogbo ìlú gbogbo. àbí èrò ọlọ́mọ gbogbo ìlú gbogbo. àbí èrò ọlọ́mọ. Múlíkà gbogbo ìlú gbogbo. àbí èrò ọlọ́mọ gbogbo ìlú gbogbo. àbí èrò ọlọ́mọ. Àbúrò ọ̀dọ̀ fi ní bọ́ọ̀ lọ́wọ́ wa ó súnmọ́ mi. Olùmẹ̀gbọ́n níbo lọ́wọ́ wa ó súnmọ́ mi. Àwọn owó ti ṣàdóso. Olùmẹ̀gbọ́n àwòtáyé ṣe.
Mọ̀nsúrù ọmọ Olùmẹ̀gbọ́n. Address Lodge and Hotel. Ọ̀pọ̀lọpọ̀ tó yìí bàbá rẹ̀ òkìyà. Bàbá Tọ̀yìn. Àwọn oṣù mílíọ̀nù ọmọ ògùn báyé. Báyé ṣe gbogbo máa tọ̀gùn, ọba máa tọ̀gùn ń kọ́. Bó bá ní kábíyèsí kó o bá mi kí. Olùmẹ̀gbọ́n máa ń sùúrù mi á. Sámọ̀ sọ Olùmẹ̀gbọ́n. Olùmẹ̀gbọ́n o, sámọ̀ sọ. Ìyá aláìyẹ, ìyá mi ẹlẹ́yẹ. Ẹgbẹ́ òde, ilé ti yá. Ọmọ tí kọjá rẹ̀ tó ṣe Mọ̀nsúrù ní Olùmẹ̀gbọ́n. Òróró kú kalẹ̀ o. Táyé ṣe kú kalẹ̀ ẹ̀wọ̀ fún mi oko. Ẹ ṣe rè o. Ẹ̀yin táyé balẹ̀ kan ẹ ṣàlẹ́ rè. Ṣe rè o. Ẹ̀yin táyé balẹ̀ kan ẹ ṣàlẹ́ rè. Ṣeré o, èyí táyé bá jẹ́ kò fẹ́ ṣeré. Ṣeré o, èyí táyé bá kò fẹ́ ṣeré. Bàbá mi ọlọ́wọ́ dúpẹ́ fún un. Tálẹ̀ àìsí ló ṣeun. Èèyàn bàbá ọ̀tá pọ̀. Táyé ṣe. Ṣeré. Táyé ṣe. Ṣeré. Adébáyọ̀ Olúbàdàn. Sùúrù lórí ìbálẹ̀ ọkùnrin ogun Adébáyọ̀ Olúbàdàn. Sùúrù lórí ìbálẹ̀ ìgbòsíwò Adébáyọ̀ Olúbàdàn padà. Táyé ṣe lórí ní iṣẹ́ àmọ́ ìpìlẹ̀. Ọ̀dọ̀ Taofeek làwọn yìí o. Báyọ̀ ọ̀dọ̀ mi. Báyọ̀ sùúrù léèrè. Gbogbo wọn náà wà láyà ọmọ bàbá ṣe bíẹ́. Sùúrù ló gbà bàbá oko. Kéde sí sùúrù ló gbà bàbá oko. Èrè ń bẹ nínú sùúrù, Àlàó Adékúnlé. Ọ̀dọ̀ bí àmúwò. Àmọ́ra bí omi. Èèyàn ní kó dáre tó balẹ̀ ọ̀dọ̀ bí. Ọmọ aláàdé ẹ̀jọ̀ ọjà fún wọn lọ sí ìtàn. Ẹgbẹ́ agency Ọ̀túnba Saheed ń kọ́. Ẹ̀wọ̀n balẹ̀ sùúrù lè mọ̀nà wọn.
àmúhò máa wọlé lóko ọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ni táyé ṣe ń jó ẹjọ́ ti kéèké sí ìyẹn ṣe wò ó ṣe é. Èrò tó lọ sákòwò. Ẹni lè balẹ̀ ọ̀dọ̀ tí ó. Àkíkù ọmọ rábì òun ló mú mi lọ sáhùn wò. Ẹ bá gbọ́ pé mo lọ ṣe ọ̀dọ̀ bí àkíkù ló pè mí lélẹ́rẹ́. Yé bàbá sọ bí ọ àkíkù wo. Ọ̀gá lẹ́gbẹ̀ẹ́ òṣèré ọmọ bàbá mi ni ọmọ láṣeyọrí. Máyọ̀kùnrin lóòótọ́ ní ọmọ àníyọrí. Ọ̀nàrẹ́bù àníyọrí. Alimọ̀ṣá ló ka gbọ́ ọkùnrin méje. Ládìtì rẹ̀ ti gbé tó fi rí àmú o bàbá yín lónìí. Tẹ́nì kan ò gbọ́dọ̀ jiyàn sí. Akúmọ̀rì ìbàlẹ̀ àmúwo ọ̀dọ̀fin. Àwọn ẹbí kábíyèsí onítìrẹ̀ ọ̀fọ́nà. Àwọn ẹbí alágége Ògúnsọ̀yìn. Ọba Kámílà. Ìsíbà ẹbí yín kan rèé o tó ń fún mi lówó. Ọ̀rẹ́ mi ni èèyàn mi ni Baale yàmú ọ̀dọ̀fin o. Àkúmárì ọmọ dáadáa ẹ̀jẹ̀ mi ni. Ẹ̀jẹ̀ tí káàdóso wà láwọn adé ọmọ dáadáa mú ọ̀dọ̀fin. Àlùbáríkà lójú gbogbo owó tẹ́ bá ná mi. Àlùbáríkà lójú gbogbo owó tẹ́ bá ná mi. Àlùbáríkà lójú gbogbo owó tẹ́ bá ná fún. Àlùbáríkà lójú gbogbo owó tẹ́ bá ná fún mi. Shefiu wo olófo Alao wo olófo. Ọmọ wọ̀lúbẹ̀ lórí ìjòkó èèyàn làwọn Shefiu tipẹ́tipẹ́ wàyídì ọmọ wọ̀lú epo ọkàn lọ́mọ Wàsíù Agbado wáìkè àbúrò kájí Ọ̀túnba Jamiu ọmọọba orílẹ̀ o àgùntàn ṣọ́ọ̀lù ọkùnrin ogun. Ogún ìdílé òkú lédè bàbá yín jọ sí. Àwàlàwọ̀ adé mi máa ní gbogbo wọn Ọ̀túnba Jamiu kò ṣe. Tọ́ bá ń sọ̀rọ̀ wo lórin wọ́n sọ di Wàsíù Wáyíndé Kọ́lìntì Àyìnlá Pasuma àwọn Alábí Òṣùpá Saheed Súlè Àlàó tó bá dórí Shefiu wo wọ́n ní Shefiu wo olófo Alao wo olófo olófo náà rí o olófo náà rí olófo náà rè olófo náà rè. Kí ni rojú ọbẹ̀ tó jẹ́ kó lọ o tó jẹ́ kó lọ kí lè rojú ọbẹ̀ tó jẹ́ kó lọ. Kí ni rojú ọbẹ̀ tó jẹ́ kó lọ àbínú wáyé. rojú ọbẹ̀ tó jẹ́ kó lọ. Kí láǹfààní olórin tí ó lè lálùjọ kájọ.
kí láǹfààní olórin tí ó lè lálùjọ kájọ. kí láǹfààní olórin tí ó lè lálùjọ kájọ. àlùjọ yẹn dà ó ẹlù kárakára. àlùjọ yẹn dà ẹlù kárakára. àlùjọ yẹn dà ó ẹlù kókakóka o. àlùjọ yẹn dà ẹlù kárakára. Oyèdékúnlé mi Ṣẹ̀fíù mi. ìbílẹ̀ master bàbá oko. ọlọ́run kó bá dùn sọ̀rọ̀ wa. káwùwà rere pẹ̀lú ẹ̀sìn. káfowó mẹ́bí o pẹ̀lú ara. káfowó mara pẹ̀lú ẹbí. ọlọ́run jẹ́ kó dára fún wa. jẹ́ kó dára fún gbogbo wa. ọlọ́run jẹ́ kó dára fún wa o. jẹ́ kó dára fún gbogbo wa. ọlọ́run jẹ́ kó dára fún wa o. jẹ́ kó dára fún gbogbo wa. bàbá lókè jẹ́ kó dára. ló bá tán ní fọkùnrin obìnrin àfẹ́sọ́nà obìnrin àfẹ́sọ́nà sí ilé ìlú wa ní ìgbà tó délé ẹ̀gbọ́n ọmọ tó fẹ́ ó jẹ́ ní tó ti fẹ́ àti ọkọ wọ́n ti jọjà orí ọkùnrin ìyá ọmọ òun ní ló ló ń pàṣẹ ó ń gbà ìjà ẹwà ní bàbá ọkọ ẹwà ní bàbá òun ní ọkọ ṣúgà dádì òun ní ṣúgà dádì tó ra lórí tó ra máìkò ló bá tán ó tán po. akéwì jẹ́ o. akéwì jẹ́ o. ẹ̀gbọ́n wọn tó bẹ sọ yìí akéwì jẹ́ ìrọ́kùnrin ogun. ẹ̀gbọ́n sọ yìí ọ̀túnba. ọmọ jagunmọ́lù mi ìjọba kí n tọ́. àti ìtàn mi jagunmọ́lù ń kọ́. jagunmọ́lù wa kí n tọ́ mi èèyàn rere. jagunmọ́lù wa kí n sọ mi èèyàn rere. aṣíwájú akọ́láwọlé fún ọmọ kí ẹ lé ó bá rí ìpè máa mi kí olùṣọlá ọmọyínlóye arẹ́dẹ̀dùnfẹ́rẹ́ akẹ́wé ìjàpẹ́pẹ́ Subair ọ̀jẹ̀ ọmọ fásílà bàbá òyìnbá ẹ̀kọ́ owó yìí sí ìta akẹ́kọ̀ọ́ yàyà náà ẹ̀kọ́ owó yìí sí ìta akẹ́kọ̀ọ́ yàyà náà ó ní bí akẹ́wé jẹ lẹ́jẹ́ ẹ̀jẹ̀ kan rọwọ́ aṣíwájú o ògùn náà mọ̀ ní kọ́ aṣojú kọ́ jagunmọ́lù wa kí n tọ́ dà. jagunmọ́lù akíyìn tó ń bọ́ ẹ bá mi ká àwọn jagunmọ́lù o ẹ bá mi ká àwọn jagunmọ́lù. wọ́n náà wà kéwì jẹ lọ́wọ́ o. wọ́n náà wà kéwì jẹ lọ́wọ́. olùsọ̀lá ọmọ orílẹ̀-èdè arẹ́jọ́dùdóyè ọmọ adéyẹ tẹ́jítẹ́jí sọ̀rọ̀.
ẹ máa jọjọ aláàlá o owó bàbá Shefiu. ọmọ bọ́lá ń lé o àbọ̀lì bèbí ìnáwó owó Shefiu ló ná àjọ pàdé lọ́dọ̀ Túndé ní dísẹ́mbà tó kọjá ní Sokoto road látàn àbọ̀lì bèbí bọ́lá ó ná wàhálà làwọn kúnlé bọ́lá kó dọ̀mọ́rẹ́ òyìnbó tó takú pàkọ́lá tètè tẹ̀sẹ̀ bọ́lá tapá tọrùn bọ́lá bọ́lá kó di ọmọrẹ́. àǹtí Jọkẹ́ ò wá ṣiṣẹ́ bí wọ́n ṣe pátì ní wọ́n wá náwó. gbogbo àwọn takéwé jẹ́ wọ́n náwó. ẹ wo yàrá dùwà rè o láti sálámì ọmọ sálámì láti gbogbo wọn náwó akéwé jẹ ọmọ oyin lóye oyin lọ́lá. arójòjòjòyè ọmọ adélé tèjì. oyin lóye oyin lọ́lá. Ahmedi náwó gbogbo jayé. Aláyé Ahmed àwọ náwó àláwó Kúnlé Ògúndá o. Aláyé Ahmed àrẹ ó náwó àláwó Kúnlé. Ilé Ahmed aláyé jíjó sẹ́fẹ̀ bàbá òkú. Òyìnbó elépo mà ló ń jó. Èèyàn tún bá Saheed. èèyàn tún gba Saheed èèyàn epo Latifu ọ̀kan lọ́mọ èèyàn kéwé jẹ ọ̀kan lọ́mọ èèyàn Aláyé Ahmed ọ̀kan lọ́mọ Wàhídì ìyàwó ló ń kọ́ ọmọ Concord ọmọ onílẹ̀ Concord ń kọ́ ọmọ àwọ̀ ló ń kọ́ Wàhídì ìyàwó ló ń ara wa ni Wàhídì ìyàwó lu ara wa ni. àwòrán Ládé Ahmed Akínlábí Ahmed èèyàn tọkọlọmọ gbogbo wọn náà wo Shefiu Alao Adékúnlé. ẹ wo ojú gbó tẹ́lẹ̀ dojú owó. ojú gbó tẹ́lẹ̀ ó dojú olówó. gbogbo wọn náà wo bàbá Shefiu Alao. ìyá Ayúbà òjò ìjọ Shefiu Adékúnlé. ó ná mi lówó lọ́wọ́. ọ́fíìsà ilé o pilot. ẹ wo pilot lójó. Àjọkẹ́ ọ̀rẹ́ Àjọkẹ́ àjọkí bébí rẹ o. Àjọkẹ́ bébí mi sùwìtì o. Àjọkẹ́ bébí mi sùwìtì o. Aya tó ṣùgbọ́n ó náwó aláàwọ̀ lọ́wọ́. Ayò Òṣùpá mi Saheed lójó. Ojoojó Oje'S sí Àjọkẹ́. Ó náwó mi ká àdóso bá boko.
Saridon P, Saridon Papa. Aya olórin rèé o, ẹ jẹ́ ká forin àtìlù pọ́nlé. Aya olórin rèé o, olùmẹ̀gbọ́n olórin rèé o, ó yá ká forin àtìlù pọ́nlé o. Custom officer o, máa jíjọ́ Shefiu Alao. Ó náwó Shefiu o, Adéjọkẹ́ ọlọ́mọ ẹ̀wà o. Àjọkẹ́ bébí mi, olùmẹ̀gbọ́n mo ṣe bóun gbọ́ mi. Àjọkẹ́ di méjì o, wọ́n jójú àlọ́lá ó bá bá oko. Àjọkẹ́ èèyàn búkì ṣáyà mi Bùkọ́lá òyìnbó àbúkì ṣáyà mi lẹ́pà jíjó kádòsó mi aláwọ̀ mi kúnlékúnlé. Èèyàn tàdé jọ̀ká ẹ̀mí aya Òṣùpá o. Èèyàn Kóredé aya Kóredé mi yóò máa ṣe mo dúpẹ́. Èèyàn tàbúkì ṣáyà Bùkọ́lá. Ajápa òsì máa jọjọ alára òwòkúnlé. Ẹ wo pa òsì alájà ó ti lọ wájú. Mo kí wọ́n nítorí Adéjọkẹ́ Amẹ́ríkánà Adéjọkẹ́ ń jó. Olówó Amẹ́ríkà mi Adéjọkẹ́ ó jíjó òjò èjé sí ìbáṣẹ́fíà. Àjọkẹ́ bébí o. Àjọkẹ́ bébí o. Àjọkẹ́ bébí o. Àjọkẹ́ bébí o. Ẹkú ìnáwó òjèèjì sí. Àjọkẹ́ bébí o. Ijó yẹn dá o. Ijó yẹn dá. Àjọkẹ́ bébí ọmọge. Ijó yẹn dá. Ọ̀ní ijó yẹn dá. Èèyàn Bọ́lá mi gòròbí o. Ijó yẹn dá. Èèyàn Bọ́lá mi gòròbí. Ijó yẹn dá. Èèyàn Fàòsí alájà mi o. Ijó yẹn dá. Èèyàn Búkì bèbí Bùkọ́lá. Ijó yẹn dá. Pilot o. Pilot. One and only pilot. One and only pilot. Ó ń fò lókè. Èèyàn tó lù mẹ́gbọ́n ajáyè tí ń jẹ́ Mọ̀nsúrù. Aya Kóredé o, jíjó dọ́kọ̀ o. Alájà tó lè mọ́ká o, tó tún darí dé. Èèyàn Fàòsí, màjójó Ògúnlé. Èèyàn ti Bùkọ́lá, èèyàn Bọ́lá bébì. Àwo Bọ́lá mi gòòdì o ṣeun. Bọ́lá mi gòòdì o ti lọ́wọ́ jù. Ilẹ̀ o Bọ́lá. Ilẹ̀ o Bọ́lá. Ilẹ̀ o Bọ́lá. Ilẹ̀ o Bọ́lá. Èèyàn pilot báyọ̀s mi. Pilot báyọ̀s mi. Pilot mi. Èní lọ́jọ́ Sunday on the 5. First pilot custom officer. The only pilot officer. Oníbodè agbọ̀nà káká. Ọ̀gá oníbodè agbọ̀nà káká o. Ọ̀gá oníbodè Kákákáká. àbúrò ọ̀yí. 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 Ọ̀yí tí ò yí. Ibrahim Dende ọ̀gá gbogbo wa. Ẹjọ́ ẹ má pa Bùrámọ̀ Dende ẹjọ́ o. Ẹ má pa Bùrámọ̀ Dende. Ẹ̀jọ̀ o. Ibrahim ọmọ Èbúté. Ẹ̀jọ̀ o.
ìbúrò ọmọ èbúté. ìbúrò ọmọ èbúté. ọ̀rẹ́ Bọ́lá lè bèbí ìṣòjì ó ṣe Bọ́lá gòdì o. Bọ́lá Bọ́lá o Bọ́lá gòdì o. ẹ ṣé mo dúpẹ́ ó ní nǹkan fẹ́ jó. gbogbo baálẹ̀ wọn fẹ́ jó. pilot ó ṣeun. alálàó mo sì máa tún yín pè é.